E kule o gbogbo eyin ara mi. Eyin temi bawo ni o se wa. Eyin temi ni ilu Ibadan ati tude ati tugbe onje aladun mi ide fun yin ni ilu Ibadan. Iremide la wa ire temi ti de iwo na nko. Be ni ire ti gbogbo a ma de loruko Jesu. A wa pelu MD Iremi. MD Fine Bricks Limited. I want to need ile ti a wa nsin. So e je ka gbo latenu won awon mere mere yi ti won ni fun wa lori ile ti a wa yi. E se o eyin olugbo wa o ati eyin te wo wa ni ile loko lajo gbogbo bi te tun wo wa. Iremide ori e la wa ise ri. Eyin na si ile to kun fun wara ti fun yin ni o. Ile olora ni ile to ye pe te ba ra ni gbe te la la ni ka ba mo si ara o ni ile ta ta ni Iremide se wa mo nkan to doju Iremide o wa pelu si opo je pe opo yin bale security wa lori property yin e de ri le lori kinisi o n se nu gbo rara e ti ri ile to ye pe le ra le ni e le ma ko le ni awon anfani to de po lo so mo Iremide yi koko nu anfani ni pe e le fi se resort ni te ko ti wa ma gbadun pe se ba meko wo e le fi se farm e mo pe nisin bayi ijoba to wa nsin so pe everybody ma se agbe so e le ra ni agbe ne ba ra bi 1 acre plot mefa ni e e ba ra e le ko le segbe kan ke fi to ku se agbe ke ma fi soko ke le ma meko wo yin ke ma ri owo de ma tun ma ri ounje to je pe o mo ma sara yin lore je lese kese so anfani po lori e kan ko de jina rara si ilu e na ti ri to wa ti ko sari mo ni to je pe o quiet so Iremide everybody n so bayi o Iremide ni Ibadan ire ti yin na ma de o ire yin ti de ire ti wa ti de ni gbogbo wa ti de o e se oga oga wa aporo ko pa ko e ti gbogbo se wi e pe number mi e je ka soro nipa Iremide ni ilu Ibadan a ma ri yin na ire temi ti de o iwo na nko o dabo.